Alhamdulillah. Now, name. Your normally you are Victoria Abi. Okay. You will love to become what? Fatima. O shereki abi o shereki Victoria Todi Fatima Ewo Victoria Todi Fatima O shereki abi o shereki My sister adupe fun Olorun Alhamdulillah e ba n ragbi age ko joko wa sorire lagbara Olorun ah o ti ati bere amen Ibadan gudo yato Victoria ati wa ni mama wa kan bi Alaja Fatima Fantola Ibere eyin lo kan be se David siri sister wa won leyin ni re kan e sami amen Epelema Kini oruko yin Oruko mi ni Odun Ola Ma Odun Ayo Odun Ayo Okay lati ilu Ibadan bi na Osun ni mo ti wa bi bayi Osun Osogbo Ejigbo Ejigbo okay but Ibadan le ngbe Mo se di Ibadan bi bayi Okay but I think wa ngbe Ibadan Okay abi e wo moto lati Ejigbo wa sibi Okay Osun le wa Now Kini church yin Christ Apostolic Church. Okunrin te ri na CS na lo na tele. Ka to jagba. Ki Olorun to wa arrest e. Olorun. Mo ri pe gbogbo bi mo se nse lecture. E wa nbe yen e kan wo mi ni pe ah kini arakunrin yin so na. E nkan to ya mi lenu ni wi pe. Mo fe ke so to ya yin lenu. E soro soki dada. Mo fe ka wi. Mo ri wi pe Muslim ni o dorun. Muslim ni o wo jobo. Ehe. Christian na sin so wi pe Muslim o le worun. Yes. Bo la la fesin bi. E seun. Mi ni fe ka pariwo e ja so pe Allahu Akbar kadake. Allahu Akbar. Ibere to dana bere o. This is a very good question. Won ni kilo ri ko yin na Sister Odun Ayo. Odun Ayo. E ni baptism ni bi Victoria bi Janet bi Grace. Okay, Odun Ayo. Bi Esther. Now won ma wi pe ibere tan bere ni pe won ni awon christian won ma so wi pe awon la won ni ogba adera son kankan fun yin o ye son kankan fun mi muslim ni mi e gbe senu muslim ni mi tele iya ruka loruko mi rukayat but odomo grandma mi ti mo gbe eh christian ni won okay awon ni e gbe senu da ba gbe senu fun won awon ni wo mi lati kekere yes àwọn táwọn tó wá fẹ́ ṣe bí ẹ̀sìn dáàdì wa wọn mọ ní àlewọrun pé kò sí ìjọba ọrùn níbi àfi pé kẹ máa bọnú jésù àti ká máa ṣe so intẹ fi lọ nìyẹn na èmi wá fẹ́ bèrè question lọ́wọ́ yín tí n bá wá lè ṣàlàyé fún yín ṣe é wà á padà tí n bá rárí dájú tó jẹ́ ṣáká tẹ́ ẹ̀ ní wọná tí mo sì lè mú wá tẹ́ ẹ̀ sì rí tó sì clear tó straight forward tí ò rújú very good. Am I a kapari wo? Now, Sister Odun Ayo ti bere bere. Kila se ta fi wo jobo orun, and that is the theme of this program. Oh. The right path. My sister. Se iro ni kin pa fun ni abi kin ma so dodo fun yin? Otito ni mo fe gbo nbe. E fe ka so dodo fun yin? Be. Ka so dodo. Àwọn christian wọn ti kó wa lọmọ lọ tó pọ o oríṣiríṣi orin náà máa ń kọ wọn ní. Sáré o wá gba ìgbàlà. Sáré o wá gba ìwòsàn. Sáré o wá gba ìdáǹdè tó ń bẹ lórúkọ Jésù. Sáré wa o. Ṣé rí tán ní ká sáré wá gbà yẹn wọ́n tún wá ń lù ní gbàǹjo. Wọ́n ní gbàǹjo mo gbèdé gbàǹjo mo gbèdé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ nígbàlá gbàǹjo mo gbèdé. Ìgbàládẹ ni kì í ṣe ọ̀fẹ́. Ẹ wá wo ìbéèrè tẹ́ ẹ béèrè yìí. Wọ́n ní proof
won leri eri yen na fi mu yin lo egbon ti quran so ninu quran chapter 2 suratul baqara verse 111 wi pe olon ni wa kolu won ko le won pa dara awon kan so wi pe some people they will be saying won ko le won pa dara alijanna lan yadi ulalijanna ila man kana uda anasora olon ni won ma so pe ni wa alijanna ayafi ke je ju ayafi ke je ju tabi christian tabi christiani olon ni won ma so yen won ma boast unless you are a Jew or a Christian. E wi fun won wi pe Olorun wa ni e so fun won wi pe ki won mu eri won wa Olorun ni e so fun won pe ki won mu eri won wa o ti won ba je olododo if truly they are truthful ti won ba ni fact lowo ki won mu eri wa e je wa fun ni eri Christian meta tabi meji ka wa fo nbi eri akoko tan mu wa won ni Olorun fi araye to bege nitori Olorun fi araye to bege to fi omo bibi re kan so fun ni eni kan to ba gbagbo ki yo segbe sugbon yo ni ya ni pekun sugbon yo ni ya ni pekun se mo pe ri na mu ayen pe en to ba gba Jesu gbo oni segbe o ma ni ye ani pekun emi ni ona now eri alakoko niyan eri ena keji won tun mo wa ni John chapter 14 verse 6 emi ni ona wa ni Jesu so bi pe emi ni ona otito ati iye eni kan ki yo lo si odo baba bi ko se nipa se mi aya fi se mo ki mo gba se mo gba egbe se ne ba so se mo gba beni good eri mejejiun iro lo wa ndi e o nigba ti won si baptism Jesu tan eri eleketa ni won nigba ti won se baptism fun Jesu tan orun si sile orun wa si sile si wo bi ilekun emi olorun si sokale bi adaba emi olorun wa sokale bi adaba o si bale ohun kan si so lati orun wa wi pe ohun kan wa so lati orun wa wi pe yi ni ayanfe omo mi ohun kan lati orun ni o wa wo le bo ni yi ni ayanfe omo mi eni ti inu mi dun si gidigidi eni ti inu mi ma dun si gidigidi e ma gbo ti re afi ke ma gbo ti e ti e le wa gbo te fi wa kuro nbe te fi kuro nu islam te fi bo nu christianity e je wa fun eri meteta yen ati ku jesu ori agbelewo awon eri meteta yen they are legless baseless groundless bottomless into about tonless less and factless ko ri di joko eri ele kerin o wa ni pe jesu ti ku fun ese yin ikoro ta ba ku iya ese ta ba je gbogbo re lo ti ko lo jesu oluwa o ma se o tori re lo se jiya hey ablakim ko sasiko okay e wa wo sister odun ayo eri akoko won olorun fi alaye to bege o fi omo bibi inu re kan su fun ni se mo wi pe statement yen jesu o le so John na lo so a wa se research pe se lo to ni pe Jesu je omo bibi Olorun kan soso bibeli gan lo wa so fun wa wi pe John 3:16 yen opuro ni odan ologba je opuro ninu bibeli tori asiko ba kan ma ko te fun bo de se ri niyan ni Exodus chapter 4 verse 22 iwo si fun farao wi pe iwo si wi fun farao wi pe iwo si wi fun farao wi pe bayi ni oluwa Olorun wi bayi ni Olorun wi o omo mi ni Israeli omo mi ni Israeli akobi mi ni se akobi mi ni se omo emi Olorun ni Israeli akobi emi Olorun ni omo di melo bayin odi meji odi meji Olorun fi alaye to bege o fi omo bibi re kan soso now Jeremiah 31 verse 9 won wa pelu ekun won o wa pelu ekun nipa adura emi o se amona won emi o se amona won emi o mu orin lebo omi ona ganran ni be ni be ni be won ko ni ko se nbe won ni su nitori emi je baba fun Israeli ta ka tan sin ni Exodus emi je baba fun Israeli Ephraim akobi mi ni se akobi di melo meta ama Jesu nikan lomo Olorun kan soso ablakimo bawa pa mi lo si oluomo e ma si First Chronicle chapter 22 verse 9 to 10 then Psalm chapter 2 verse 7 te ba ti wa si be yen e wa si Luke chapter 3 verse 38 set ti si omo enosi ti Luke ni yen o ben set ti si omo enosi enosi ti si omo adama enosi na wa je omo adam adama ti si omo olorun komo olorun di melo bayin merin odi merin alabuku fun ni fo e ma gbo o di merin ni bayen o o di merin e ma ti lo bi alabuku fun o di merin
Psalm 2 verse 7 kilo wa me emi o si royin pinu oluwa emi o royin pinu oluwa o ti wi fun mi pe o wa so fun mi wi pe iwo ni omo mi ire David o ni ni mo bi o iwo lomo mi leni ni mo bi o omo di melo manu now ko ti tan o e ba mi si first chronicle chapter 22 verse 9 and 10 awon omo lomo po ibi kan wa na bibeli tin ba ka fun aya yin oja se ti gbo yen ri won ni awon omo Olorun won po won wa woju wole aye bayi won wa ri pe awon mi eyan fine. The sons of God, they saw that the daughters of men are very beautiful and pretty. Won wa sokale, won si sokale, won wa sokale, won si bere si fe aya funra won wallahi won ba mo omo won se omo David si wi fun Solomon ni pe okay e ba wo won ro pe won ro ke mo npa lo ni o. Sons of men, awon omo Olorun se fi yan no Bible te gbe lowo yin. Can go ahead. Oh yeah. So first Chronicles chapter 22 verse 9 to 10. Kiyesi. Ati kiyesi. A o bi omo kan fun. A to bi omo kan. Eni ti o se eniyan ni. Eni ti o se eniyan isimi. Eni ti o se eniyan isimi. Emi o si wi fun. Emi o si wi fun ni isimi lodo gbogbo awon ota re yi kakiri. Verse 10. Owo ko ile kan fun oruko mi. Awa Solomon a ko ile kan fun oruko emi Olorun. Owo si je omo mi. Omo Olorun wa di melo. Mefa. Alabukun ni fun olulaja. Bibeli wa ni te ba ti reyan meji tin ja bayi. Te ba lo be te ba ti laja bayi ki le yan oda. A mo pe won ni omo Olorun. E ti do omo Olorun o. Te ba ti laja, e ti do omo Olorun. Ba jo mo ta, ba ja gbogbo. E wa wo ye omo eyan to ti laja leni, gbogbo en to ba ti laja. Ta lo laja ri ko wa nbi, to wa nbi. Eri omo Olorun po Allahu akbar ati la kan se ta de so omo Olorun yen wa po. They are so many. E ma pa yin kan te joko ina eyin na pe ra yin lomo Olorun ri ngba te wa primary titi cha ba ni fe eyin no ni fe ta ba ni ta lo npariwo omo Isu lo npariwo abo ma Isu niye la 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 emi kan omo Olorun le mi se omo Isu lo npariwo awa tan pe ra lomo Olorun se ah ni baba ni ada baba wa mo asin pe ra wa lomo Olorun o fi yan wi pe keyan ma pe yan ni omo Olorun afi we oro ni Oluwa ikan tun leleyi o Oluwa iwo ni baba wa itumo ta fi pe Olorun ni baba ni gbogbo awa ta wa nbi Olorun ni baba wa metaphorically afi we oro ni God you are our father awa ni amo awa ni amo iwo ni omo omo na pe ni creator awa ni creature omo ni creator eni ti ma wa o fashion wa bo se wa bo se wo Olorun asa awon kan dokunrin bo se wo Olorun asa awon kan dobirin bo se wo Olorun asa awon kan leranko bo se wo Olorun asa awon kan leye bo se wo Olorun asa awon kan lejanu omi gbogbo wa si je ise owo re gbogbo wa ni si owo Olorun ko si omo Olorun kan Olorun mo fe bere question kan lowo yin nigba won pe Jesus ni omo Olorun ta ni mama Olorun na ko si o mama Olorun o da ta ni mama Jesus Maria. Eba iyayin wijo. Ablaki mo nbo. Igba ti Maria je mama Jesus. Ta wa loko Maria. Emi mimo. Omi pe Jesus wa je omo emi mimo. Be ni abi beko. Now, Bibeli na wa agree. Bibeli so pe Jesus je omo emi mimo. Bibeli so pe Jesus je omo Olorun. Nibi kan ni Matthew 1 verse 1. Bibeli tun so pe Jesus je omo Davidi. Ni Luke chapter 3 verse 23. Bibeli so pe Jesus je omo Joseph. Ni lu Ibadan beyan ba ni iya kan to ni baba merin ro omo wo ni. Ale. E ba iya yin wijo. Can you see? Bibeli tun wa ni ninu Habakkuk won ni e ba iya yin wijo. E ba wijo gidigidi. Se ti ri e ba wijo gidigidi o. Emi ki soko iya yin o. Olorun ni mi soko Maria o. Iya yin si saya mi. E ba iya yin wijo. E ba wijo gidigidi. Emi ki soko iya yin. Iya yin ki saya mi. Olorun o le bo sokoto ko wa fun Maria loyun. To ba ye pe Jesus ba je omo Olorun. Eyin na sonsin eni emi mi ma lo ba Maria sun. Ta fi wa bi Jesus. O mi pe emi mi ma gba iyawo Olorun. Be. O gangara. Eleju ni o iye mi to be. O ti wa n ye yin bo nsin. Se ri pe gbogbo e ti daru. O ti daru. Awa musulumi e je adu papo Olorun si wa lelesin alaafia. E wa wo e ti wa ri pe Olorun fi ara yi to be ge. O fi omo bibinu re kan suru ni oro ti o wa common sense ka ni. It riots against mental faculty. It's an application of common senses. Now e wo nkan kan to ba ye pe looto looto ni Olorun ba wa ni ire Jesu omo mi lo je. Se omo te ba bi se inu yin le dun ki omo yen kokun loju yin e ta ka re danu
koni olorun je omo te ba bi e ma feran e ma feran abi ni feran ma feran se ele je ki ya je olorun wa duro bayi n wa wo jesu iya wa n je jesu jesu na wa ni olorun o si fi ya je mi o si n wo mi ninu bibeli mark 15:34 o ni eloi eloi lama sabachthani oluwa mi olorun o e se ti iwo fi ko mi sile se eyin le ko mo teyin binu e ni ri lai lai o se ti iwo fi ko mi le pe iwo olorun o se daada o o si wa ba temi je statement yen jesu ko lo so won fi sinu bibeli won fi si jesu lenu ni e ba n gbe ti to bi follow allah won wa ni jesu se won se baptism lowo emi olorun wa so kale bi adaba. It is an insult. Oro buruku ni. Keyan ni emi Olorun ba leki ola to dale to da sama to domi to da gbogbo wa to da gbogbo aye ta ri tenikan ori to control gbogbo universe. But ko jo wa loju se mo reason. Ninu we Genesis chapter 1 verse 1. E gbon tan so be ni. Olorun ni atete kan se. Won ni atete kan se. Olorun da orun aye. Olorun da orun ati aye. Aye si wa ni juju. Bibeli ni aye wa wa ni juju. O si sofo. O wa sofo. Emi Olorun si nra baba lori omi. Ah. Emi Olorun wa nra baba lori omi. Anti odun ayo. Se emi yin le ra baba lori omi. Olorun je mi yin ra baba lori omi. Christian tu mo lorin. Wa ma ni baba mura baba baba mura baba mura baba mura baba. Ibi orin yan na ti ri emi Olorun ra baba lori omi. It is an insult. Emi Olorun o le wa di adaba. O se wa ja adaba. Emi Olorun o di angel mo o wa di adaba. Ko di erin adaba. Ko ti eda sha. Abeyeye. Tabi ko di igu. Emi Olorun wa di adaba. Adaba ta le mo ta le paje. Se eja adaba ri. O le. E je ri. Te ba je emi Olorun le je yen o. Adaba yen ni bibeli wa so ko wa ba lori Jesu. E wa wo ki lo wa lo sele. Ohun kan si so lati orun wa o pe. O kan wa so lati orun wa. Sister Dayo. Ohun wo lo soro yen ta lo soro lati orun wa. Won ni nkan so lati bibeli mo report oh mi ni nkan erin ni eh nkan so lati orun wa iyen ni kankan awon bi kan na wa no bible to ma pa yan lerin ni Matthew 27 verse 51 siwo egbon ti bibeli so this is fantastic and superficial erin bibeli ni siwo aso ipele temple na si pin si meji won ni bo se kan jesu ma gbelebu aso ipele temple wa fire si meji awon isa oku si bere si si sile won wa ni ewon owo gbogbo sa oku o wa nsi bayi o wa nsi gbogbo awon oku si n jade wa bibeli ni awon oku to ti ku tipe won si n wo inu ilu wa won wa n jade won wa n wo inu si fira won han awon oku seyin bi leave ben pe awon oku n jade ninu ilu tan ba loku wonu ibadan won wa wonu ibadan bayi pe ah awon oku re o awon oku re o awon oku re o emi te ri yi emi ya genet jo ti mo ti ku lati bi 30 years ago ni o emi ba ka faya latako bo re o she I believe se ri pe awon oro ti o ye ko ma pa yan lerin wa ninu bibeli iyen nikan ko ibi kan wa te tu lerin ni the book of second samuel chapter 22 verse 7 to 9 ninu ponju mi bibeli ni ninu ponju mi emi ke pe oluwa david ni soro o ni mo ke pe olorun igbe emi si wo eti re igbe emi wa wo inu wo eti olorun lo ipile orun mi ipile orun wa mi o si wariri o wariri nitori ti o binu ibinu de ba olorun emi si jade lati wo mu olorun wa ye se gba be pe olorun ba leki ola to da yin e fi wa n jade olorun jeja lai musiga eh eh ko se se won ma ni eh e fi kilo ti ba sele ina si tun jade lenu re pelu ah olorun ba yo na pe mi san go olukoso nilu ibadan olukoso se god na generator won to mu lorin won wa mu lorin e wo bi o se da to e dakun soro yen da e dakun anti odun ayo so da awon ma ya wa to eyin christian e to mu lorin oba ni yo ma je eh oba ni yo ma je oba ni yo ma je eh oba ni yo ma je oba ti a pe to n yona lenu oba ni yo ma je oba ti a pe to n fina dara oba ni yo ma je olorun yona lenu it is an insult o si ku jacob nikan bibeli ni oku jacob nikan okunrin kan si n ba jijakadi olorun wa n ba jacob jajankadi titi di afemojumo ti ile fi mo nigba ti o si ri pe ohun ko le da nigba ti agbara re o wa ka okunrin yen o si fi owo kan ni ogun orike o wa kan yegun ni orike o si kegun itan re danu olorun wa yegun itan jacob bibeli lo genesis chapter 32 igba ti olorun ti jacob wa na olorun ta olorun wa ni ha o si wi pe lati eni lo o si wi pe je ki emi ki o ma lo tesiwaju nitori ti oju ti mo ile mo bo mo ja won ara ko bo ka mi mo bi
O si wi fun pe O si wi fun wi pe Kini oruko re Kini oruko re O si wi pe O si wi pe Jacob tori pe iwo ti ba Olorun ja Iwo ti ba Olorun ja ti o si bori ko na Olorun O ma na Bibeli se ka ka fun keri Oh e ba nge wa e ka yen fun wa won ori ninu Bibeli iwo ti ba Olorun ati eniyan ja o si bori ah e gba mi e gbe wa fun won ki won ri won ro pa paro ni won lo ti ye won mi paro e ri kan just one mo ka fe keri ah o ma se won e ma wo o ni o Genesis e kan wo lasan verse kini 30 e wo o si wi pe a ki yo pe oruko re ni Jacob mo bi ko se Israeli nitori pe iwo ti ba Olorun ati eniyan ja iwo si bori o lenu can you see eniyan ohun ni Olorun try Yan pe ni oko ga mighty god ben certainly this is contained in the Bible Oluwa Olorun si ji ni oju orun ani gege bi okunrin alagbara to ti muti yo ino Bible ni yan wa check out fun yan na han ka ma se yonu nitori were Olorun Oluwa mo to se ah my sister pelu nti mo fi han yin certainly pe Olorun ni je sibi kan wo E tu sha mi le kan si. Ah ma si le ya. Se wa pada sinu Islam ba. Esin baba yin. Oh. Inje ma pada. E ti ready. Eyin o mo otito. E ti ready. Ablakin. Ma wi le ka. Mo ti ready. Bibeli ni awon mo otito. Oto si so won di obinira. E ti setan lati pada sinu Islam. Fast fast. E ti setan. Se kin fi kali mo sin lenu. O ti ya. Good. E ma wi tele mi leyin. Timatin we ever we ashhadu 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 han la ilaha la ilaha ila ila allahu allahu wahdahu wahdahu la la sharika sharika lahu lahu wa wa ashhadu ashhadu anna anna muhammadan muhammadan abuduhu abudu wa rasuluhu wa rasuluhu mo je ri pe mo je ri pe ko si enikankan ko si enikankan ta le josin fun ta le josin fun ayafi olorun ala ayafi olorun ala mo de tu je ri pe mo de tu je ri pe anabi muhammad anabi muhammad ojise olorun ni ojise olorun erusin olorun ni pelu erusin olorun wala e ti sori re pada e ti domo tuntun honestly oruko ten je tele yin se ma pada si bayi abe fe mo oruko mi abi yen na le fe ma je oruko yin na ni ki le oruko yin na rukayat allah akbar so rukayat yin le ma je bayi e wa ma kirun ta lo invite yin wa si bi won lo ko yin ko okay se yin le invite won eyin le se e tan won wa ni abe kan le invite won se won so fin pe bi le nbo e ba ngbe si won lenu eh mo paro won ni bi bayi la nbo won ni bi ni eyin na de so pe ma wa fine so eti the muslim lati osan eni eti do lori re bayi o be ba lo epe sugba jo wa ni jan na ni bayi sheri islam is a beautiful religion is a very fine religion e wo gbo tan se owo n te gbo le kan yen gbogbo opo malarun to wa nu islam lo wa common sinsika believe in the oneness of god kama kirun gbogbo e e ma se be gege bi muslimi so e ni lo church mo e ni lo cac mo e de kon kan fun yin e so pe mo lo o ashaitani mo lo mo e lo o ye wi be mo lo e ti wo juwo sesu o ashaitani mo lo mo e lo christian kan jo kan o ni afa ngba te wa ni kan juwo sesu mo ni mo fi soro lasan ni o leyin muslim ori yin o pe o mo ni ki lode o ni e n lo si maka e wa n lo n le oko mo yesu che eyin ri esu ri ni ke to ma le oko mesu ah mo ni ma binu omo ya mi ah resu ta fin le oko mo a fin ko se eyin na ni a fin ko se won bo mo fe mu ni oni ki la fin ko se mo ni a eyin na lo ma n pade jesu ni galili se eyin na ri jesu ni galili ni ah oni afa wan wan ni yen o now my sister e lo joko e ti sori re ehe ai wo won laso yi Ya mada bi ogun fetina dun. Bi si rinu sauce ele yato. O se regi abi o se regi. O se regi abi o se regi. Ani o se regi abi o se regi. O se regi abi o se regi.
anti wa to di ru koya o se regi abi o se regi anti wa to di ru koya o se regi abi Allahu akbar e gba bayi ah eri be se wa da tan nisin Allahu akbar akil Olorun lo ni e ti mari o won ti yo gbaro ku ku o la tun wa wa e joko brother now kilo ruko yin my brother suyi sir busuyi okay brother busuyi sa ma badan bi na ni ara omo lu ni omo akure akure kan na akure le ti wa akure ria badan mo nge okay but ibadan le nge but e ma akure dada ah sure e mo ki aro e mo lio ijoka e mo isolo ijo mimo e mo ijo mimo e mo ijoka abi ah e ma akure dada e mo high school ah adupo mi gangan ni oh wow good now kini oruko yin lekan si Bisui lo kan temi kini church yin redeem redeem christian church of god okay kini bere yin well mi o le so pe mo ni bere much much o kin so pe kin se bere bi a kin so pe bi expression expression I don't know okay so eso nu pakura do do emi temi o yes igba pa no bi muhammad o ji se olorun sallallahu alaihi wasallam islam e fi okan gba but e ti fi ise gba mo fi gbogara gba eh sugbon be se n ti se ti o yato bakan bakan yeah okay now I'm condemn bible okay ninu bible te de n condemn yi yes e de ti n fi awon ese kankan to baki islam e fi mule be e ka ku condemn gbogbo e pa oh that's good that's good yeah. That's so kilo de dem first kan mule me ti bi awon to ko ile te condemn yen awon lo pe le ti okay dem be dem dey fin back islam e seun se mo reason ta fi condemn me totally bawo ni awa yo se wi pe ablakim dadu nbe na pause ibe yen okay ibere akoko yen mo kan fe kokko dawun e psychologically mo ma blakim tori pe ibi kan o da a ni wa condemn gbogbo e